Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo tẹ́ ẹ ti ń wò wá, ní gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ wa. Nílẹ̀ káàárọ̀ oòjíire káàkiri gbogbo àgbáyé. Orúkọ tèmi ò yí padà. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín Isaiah ọmọ Ògúnbùkọ́lá, ọmọ Àbẹ̀joyè, ọmọ Ọ̀yọ́ Aláàfin, Òjòpàṣẹkẹrẹ, ọmọ Àtìbà. Ẹ kú kalẹ̀ gbogbo lé. Orúkọ tèmi ni Olúwatósìn Abímbọ́lá ọmọ Ọ̀dẹ́mọ lọ́ba. Àkórí ọ̀rọ̀ wa tá a máa gbé yẹ̀wò lónìí lórí ètò yín, ètò wa Àríyá Gàlọ́ Àríyá Rẹpẹtẹ. Òun náà la máa pe àkọlé rẹ̀ ní èèwọ̀. Èèwọ̀. Kí ni ń jẹ́ èèwọ̀? Kí lewu tí ń bẹ nínú ká dẹ̀já? Ẹ dákun, ẹ máa fẹ̀mí bá wa lọ. Nítorí ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n ni kì í jẹ́ ká pe àgbà níwèrè. Ẹ máa ṣàkọsílẹ̀ rẹ̀. Láì dé ìnàpẹnu láì fàkókò ṣòfò, gẹ́gẹ́ bí ẹnìkejì mi ṣe wí lórí ètò tòní, kò sí ní tá a fẹ́ gbé yẹ̀wò ju èèwọ̀ lọ. Èèwọ̀, májèlé ni èèwọ̀ jẹ́ fọmọ ológo láyé. Gbogbo ẹni bá fẹ́ dàgbà tó fẹ́ dògbó nínú ìrìn àjò ayé tó bára rẹ̀ yìí, ó gbọ́dọ̀ sá fún èèwọ̀. Láì sá fún èèwọ̀, ẹ̀mí kúkúrú a máa wáyé nígbà tí ènìyàn bá rìn ìrìn àjò ayé rẹ̀ lọ. Èèwọ̀ jẹ́ ohun tó ṣe pàtàkì tó yẹ ká máa sá fún ní gbogbo ìgbà, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ akíkanjú ló ti di akíndanidání. Àìmọye ọmọ ológo tí wọ́n ti dolófo nítorí tí wọn ò lè sá fún èèwọ̀ ni o. Ohun tí ọ̀dà kò lórúkọ méjì kò dáa ni. Ẹ jẹ́ á sá fún èèwọ̀ nítorí ọjọ́ ọ̀la wa. Èèwọ̀ ń bẹ. Èèwọ̀ ń bẹ gidi. Oríṣiríṣi èèwọ̀ ló sì ń bẹ. Èèwọ̀ ara ẹni wà ní èyí tó túmọ̀ sí pé ohun tí ìwọ gangan ò gbúdọ̀ ṣe fún ara rẹ, ohun tó lòdì sí ìṣẹ̀dá rẹ. Èèwọ̀ ilé náà ń bẹ, èyí tó túmọ̀ sí pé ọmọ tó bá ti forí rẹ̀ sọlẹ̀ sírú ìdílé bẹ́ẹ̀ kò gbúdọ̀ máa ṣerú àwọn nǹkan báwọn. Bí àpẹẹrẹ, àwọn kan wá ní àwọn olómi tútù, àwọn kan ní àwọn bẹ́ẹ̀ ni wọn ń lomi gbígbóná, àwọn kan ní àwọn kì í jọka bàbà pupa, bẹ́ẹ̀ ni àfòdì funfun, bẹ́ẹ̀ ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lónírúurú. Tó bá wá pé nǹkan léèwọ̀ fún ọ, dákun má ṣe, má dẹ̀jà. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló wà tó yẹ pé obìnrin pupa kò bá ìṣẹ̀dá rẹ̀ mu, ṣùgbọ́n obìnrin pupa ló yàn láàyò. Ẹlòmíràn tiẹ̀ ń bẹ tó ṣe pé kò jẹ́ kó máa ní ìbálòpọ̀ pẹ̀lú àwọn ènìyàn bí ó ti yẹ nítorí nítorí ògo àbáwáyé rẹ̀, ṣùgbọ́n gbogbo ejò ní jíjẹ fún wọn. Ẹlòmíràn tiẹ̀ wà tó yẹ pé ohun tó bá ti ń dé sí ìṣẹ̀dá rẹ̀, ẹlòmíràn gbúdọ̀ máa bá a dé mọ́ torí ògo àbáwáyé rẹ̀ kógo lè farahàn. Ṣùgbọ́n irú wọn, gbogbo fìlà náà ti fi tọrẹ tán, gbogbo aṣọ náà ti fi tọrẹ tán. Ọ̀rẹ́ wa, má jẹ́ ń tàn án. Dúkìá ọjọ́ iwájú rẹ ló fi ń tọrọ. Ohun tó yẹ kó o máa múlò, kó o fi máa ṣarare, kó o fi ṣararingi, kógo lè wá sí ìmúṣẹ láyé rẹ ló fi ń tọrọ. Èèwọ̀, ohun kan gbòógì tí dayé ẹ̀dá rú láyé ni èèwọ̀ jẹ́. Béèyàn bá ti lè ní àmójúkúrò kò lè sáfẹ́ èèwọ̀. Sáfẹ́ èèwọ̀, kọjọ́ alẹ́ bá lè sunwọ̀n, kọjọ́ ọlọ́ba ò lè dára. Ọ̀pọ̀lọpọ̀ ló yẹ kó jẹ́ pé ó ti ní ntọ́pọ̀ rẹpẹtẹ, ó ti ní ntọ́pọ̀ jaburata. Síbẹ̀síbẹ̀ nítorí tó ń jẹ́ èèwọ̀, ọ̀dà láìní, ọ̀dà lárìnká, ọ̀dà lárìnkiri. Ẹ̀yin ẹ wò ó, bí Ọ̀ọ̀ni ṣe tóbi tó bá jẹ idé yóò gbọ́jọ́ kú. Èèwọ̀ ni kò gbọ́dọ̀ dán wò. Èèwọ̀ ni. Bí ekò ló ṣe rí ni kò gbọ́dọ̀ láìyọ̀. Bẹ́ẹ̀ nìgbín ikú ni, kò gbọ́dọ̀ fẹnu bayọ̀. Ọ̀run lẹ̀rọ rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ o ní gbogbo ẹ̀dá tí bá ń jẹ èèwọ̀, ó ń ba kádàrá jẹ́ ni, ó ń ba ògo jẹ́ ni. Ohun gbogbo tí a bá ti ní ọ sá fún, kó dẹ̀yìn lẹ́yìn rẹ̀, sá fún nítorí wípé èèwọ̀ ni. Nítorí pé èèwọ̀ ni, láì sá fún yóò ṣàkóbá fún ọ. Bẹ́ẹ̀ ni o, má jẹ edé, má jẹ gbá, má jẹ ìgbín, má jẹ ejò, má mutí, òun fọtí ṣe fáàrí, kò bá ìṣẹ̀dá rẹ mu. Tó bá ní o má jẹ yìí, má jẹ òun. Àkàìmọye oúnjẹ ló ń bẹ nínú ayé, bó bá jẹ yẹn ó jẹ òmíràn. Ẹ dákun, gbogbo ojú tó ń wò wá, etí tó ń gbọ́ wa, mo bẹ̀ yín ní orúkọ Elédùà, ohun tó bá ti pè léèwọ̀, èèwọ̀ ní jẹ́. Àwa lá máa wá, ẹ̀yin lá máa bá, àníri jù bẹ́ẹ̀ lọ.
lórí ètò tòní láṣẹ Èdùmàrè. ètò yín ètò wa àríyágà lọ. àríyá rẹpẹtẹ. ó dàbọ̀. ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́. ẹyẹ òdédé bà lórùlé ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́.